Abby's Talk Show. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín olólùfẹ́ yín Definitely Talk Show, ààyè ọpẹ́ yọ sí ọlọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ààyè ọpẹ́ a máa yọ fún wa ni. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní wípé kí a sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Now, ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ darapọ̀ mọ́ wa, ìkànnì aláyọ̀ yìí, ẹ bá wa like ètò wa, ẹ dẹ̀ bá wa fi comment sílẹ̀, ó jẹ wá lógún gan, so that a lè máa mọ ṣé nǹkan tí a jọ ń sọ, ṣé nǹkan tí a gbé wá, ṣàárẹ̀ kọ̀ọ̀kan ń bẹ̀, ṣó mú yes, ṣó make sense, tàbí ẹ̀yin náà ní opinion titi yín tẹ́ fẹ́ pè wá sí àkíyèsí, tàbí tẹ́ kàn fẹ́ kí wa ni wípé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ ṣé gan ni. Gbogbo wa pátápátá àdélébáre àrìnàkóre ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọ̀n ní gbòkó ọmọ káwa mọ́lé, ọ̀n ní gbé wa dìgbẹ̀dìgbẹ̀, ànírógun wàhálà, ànírógun ìdààmú ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí wa wípé ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa Definitely Talk Show, ààyè ọpẹ́ yọ, ààyè ọlọ́dọ̀ ti gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Èwo ni ká gbé yẹ̀wò lọ́jọ́ títí òní pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní especially ní Africa. Kò ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ rí ní ìlú òyìnbó. Kí tiẹ̀ nìdí àti ìtumọ̀ tá fi sọ wípé àní ilé ti tó lọ, àní dídàpọ̀ tán dà wá papọ̀ kò ń ṣe ẹjọ́ wa ni, kò tún wá ń ṣẹjọ́ wa. Nígbà tó jẹ́ wípé ó ti wá rí bẹ́ẹ̀, ìgbésẹ̀ wo lẹ gbé, ìgbésẹ̀ wo la gbé, báwo la wá fẹ́ yọ nínú ẹ̀? Wọ́n kó wa lóko ẹrú ni, wọ́n gba nǹkan lọ́wọ́ wa ni, wọ́n ṣe kinní kan ni. Nígbà tí ẹ̀yin ti wá mọ̀, ṣé sì yín ni àwọn tó kó wa lóko ẹrú yìí, àwọn bàbá wọn, kò ń ṣe generation tá wà nínú ẹ̀ yìí, àwọn fi lé ọmọ lọ́wọ́. Àwa tó kó lẹ́rú yẹn, ṣáwa wá ń dàgbà sí ni àbí à ń kéré sí? Torí àwọn ọmọ tán fi lé lọ́wọ́, àwọn ń ṣiṣẹ́ yẹn lọ. Àwa tí a wá bá náà wípé àwọn bàbá tiwa ń kó wọn lẹ́rú, kí ni a ṣe sí? Mo sọ nǹkan kan, mo ní social media yìí, especially mobile phone, tí òyìnbó bá mọ̀ wípé ó máa pẹ̀lú nǹkan tó máa ṣàkóbá fún ìkólẹ́rú tán kó Áfríkà lẹ́rú ni, wọn tiẹ̀ ní jẹ́ kó dọ́wọ́ Áfríkà rárá bó ṣe lè ń kó mọ́. Torí gbogbo nǹkan àṣírí, gbogbo àwọn nǹkan tá a ṣì ń gbé wípé tá a bá lọ bèèrè lọ́wọ́ Ọbásanjọ́ kó tó di pé ó kú, àní mọ kinní kan, tá a bá lọ bèèrè lọ́wọ́ kinní kan, tá a bá lọ bèèrè. Gẹ́gẹ́ bí mo máa ń sọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n ní wá mi kó sì mọ̀ mí, kó sì rí wípé kó tó máa sìn mí. Áfríkà àti ìlú òyìnbó, èèyàn mélòó ló ń pè jókòó wípé òkè o, àti bí ẹ báyìí o, tó bá pọ́mọ 15 years o, tó bá ti jẹ́ teenagers o, tó bá ti pé 13 years o, tó bá pé 10 years, a ṣẹ̀ṣẹ̀ wá fi ẹ̀kọ́ Bible, ẹ̀kọ́ Hindus, ẹ̀kọ́ Quran, ẹ̀kọ́ àwọn oníṣẹ̀ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a fi hàn ẹ́, wàá mú kan nínú méjèèjì. Ta ni? Ẹ jọ̀ọ́, tá bá rẹ́ni tó jẹ́, ẹ lè bá wa fi sínú comment section. Nǹkan tí a bá, nǹkan tán gbé lé wa lọ́wọ́, òun là ń ṣe lọ. Ó tiẹ̀ máa dùn mọ́ mi, mo fẹ́ máa play fídíò kan. Mo mọ̀ wípé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin tí ẹ máa ń ka ìwé, tàbí ẹ̀yin tí ẹ wà lórí social media tó jẹ́ wípé báwo ni àwa Áfríkà, báwo la ṣe débi tá a dé yìí, báwo la ṣe bá orúkọ ẹrú. Mo mọ̀ pé máa mọ orúkọ ẹni tí mò ń sẹ̀bọ̀, mo gbé homework fún yín ni. Ẹ̀yin tẹ́ bá mọ orúkọ bàbá yìí, bàbá wa, bàbá. Mo máa ń rò ó nínú ọkàn mi wípé ẹni yìí tó bá jẹ́ pé ní ó ti wá láyé ìgbà kan rí, tó bá jẹ́ wípé ní ìgbà kan rí ni, tí irú àwọn eléyìí tó bá rí ìwé ìlú bòmíì, ṣe mọ̀ pé kéèyàn jíwèé wò, kó kàn jíwèé wò lásán, ó mọ nǹkan tó máa fi kún, á dẹ̀ mọ nǹkan, ó kàn fẹ́ ní clue ni, á mọ nǹkan tó fẹ́ gbé sílẹ̀, á dẹ̀ mọ nǹkan tó fẹ́ gbé yẹ̀wò. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ lọ́jọ́ títí òní yìí, tí Bible náà tó ń takora wọn, tí ẹ̀rí máa jẹ́ mi nìṣó wà wípé Jesus Christ àní kò ń ṣòyìnbó sẹ́,
àti Áfíríkà ní Jesus Christ ló ti rin ìrìn àjò. Wọ́n gbé sínú òkun, wọ́n gbé sínú kinní kan, wọ́n kọ́ fún wa ní, a kà á ní, understand sìn. Láti ìgbà tán ti ní Jesus rìn lórí òkun, ó la omi sí méjì, ó iṣẹ́ ìyanu oríṣiríṣi. Òyìnbó mélòó ló wá ṣe iṣẹ́ yẹn láti ìgbà tí ò ti sí Jesus Christ láyé mọ́? Irú iṣẹ́ yẹn tẹ lè rí, ọwọ́ Áfíríkà lẹ ti lè rí irú àwọn nǹkan bẹ́ẹ̀. Torí pé Ọlọ́run dá wa ní àkàndá, Ọlọ́run á jẹ́ ẹyin ojú Elédùmarè. Ìgbà tóyìnbó dé, àwọn náà rí wípé àwọn people yìí agbára wọn ti pọ̀ jù, kí la lè ṣe fún wọn? Ibo ni kí n kọ́kọ́ ti bẹ̀rẹ̀ náà o? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má kánjú o, ẹ má kánjú. Ibo ni kí n kọ́kọ́ ti bẹ̀rẹ̀ náà? Ibo ni kí n gbà wọlé náà? Ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ gba ọ̀dọ̀ bàbá wa yìí wọlé. No, ẹ jẹ́ kí n gba bíbá yìí wọlé. Ó ń ṣe mí kámi. Now, Youth, this is all we are clamoring for. We left what we were supposed to do at earlier time and focus on religion. By the time that African youth supposed to come together, unite together, and continue to fight on how to get a good governance, they unite themselves together in order to form one of the biggest religion on earth. This is Enugu, it's an expressway. The roads are no good. We are on traffic. Nobody moves front, nobody moves back. And this is all we are preaching. Ẹ má bínú o, kò ń ṣe ẹni yìí ni mo ní a máa dárúkọ o. Mo kọ́kọ́ fi fídíò yẹn pamọ́ ni o, kò ń ṣe ẹni yìí ni mo fẹ́ ní a fẹ́ dá pé a máa mọ̀. Torí kò ń ṣe ní Áfíríkà nìkan náà ti mọ̀, ní gbogbo àgbáyé ni. Kí ni mo fẹ́ fàyọ nínú nǹkan tí mò ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni pé tí ẹni yìí tó bá jẹ́ wípé ó fẹ́ sọ wípé Ọlọ́run fi hàn òun, tó bá mú eléyìí, tó bá mú tọ̀hún, tó bá mú jọ, ó máa dá ẹ̀sìn tiẹ̀ sílẹ̀ ni. Pásítọ̀ lẹni tá à ń sọ yìí, pòfẹ́sọ̀ ni. Oyè wo ló wà láyé tí, in short, ìgbà tí mo play fídíò kan, more than 5 minutes náà fi ń sọ àwọn oyè tí ẹni yìí tó ti jẹ. Jọ̀wọ́ fẹ́ fi fídíò yẹn àti àwọn nǹkan tó jẹ́ reality, ọ̀nà ibi tí àkóbá ti dé fún àwa ará Áfíríkà, tí ò ń ṣe àwa nìkan, especially Yorùbá. Oh my God! Inú mi dùn wípé Ọlọ́run dá mi níran Yorùbá. Èèyàn lè dá títí kó má kù síbì kan, ó níbi tá a kù sí náà. Yorùbá ń takora wọn, Yorùbá ò fẹ́ràn ara wọn. Tó bá dé àwọn ìlú bòmíì náà ó máa rí. Ó kàn ní ká gba ibi báyìí wọlé ni, torí ọ̀rọ̀ ẹ̀sìn òun náà ni pásítọ̀ yìí náà, òun náà ló sọ. Gẹ́gẹ́ bí ẹni tẹ́ bá ti ń ṣe alábàápàdé arákùnrin wa tó ń sọ̀rọ̀ yìí náà, ẹ máa rí pé òun náà máa ń sọ fact, ó máa ń sọ òkodoro ọ̀rọ̀, ó máa ń sọ òtítọ́ ọ̀rọ̀ tó jẹ́ pé tí màmú bá gbọ́, inú ẹ̀ ò ní dùn sí. Tí pásítọ̀ bá gbọ́, inú ẹ̀ ò ní dùn sí. Òun máa ń sọ òtítọ́ ọ̀rọ̀, torí gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ pé òtítọ́ ọ̀rọ̀ korò, ibẹ̀ yẹn ni mo fẹ́ ká gbà wọlé. Ẹni tí mo ní bóyá ẹ máa mọ orúkọ ẹ̀, tẹ́ máa type orúkọ ẹ̀, mi ò tí ì gbé fídíò pòfẹ́sọ̀ náà, mi ò tí ì gbé jáde. Ẹ jẹ́ ká máa gbọ́ eléyìí lọ. There is no God anywhere from any Christianity, any pastor, reverend, that will make your own case to be different. Now I am on traffic here, reverend fathers are stuck here, pastors are stuck here, bishops are stuck there. So the illiteracy that is going on in Africa is appalling. You know, by the time that African youth are supposed to unite themselves together in order to get a good government, they unite themselves together to pray. And we are no longer together again because Catholic Church have divided us. Anglican have separated us. Choosing have separated us. The white man introduced religion to you after slavery, and they took on, keeping on, key into science and technology to develop their land. As a black man you continue dabbling in stupidity, that Jesus Christ is coming one day to save you. This is your land where Jesus is coming to save you. Can you see it? This is Igbo land where Jesus Christ lives, where Jesus performed miracles. But the same miracle Jesus has been performing, Jesus has failed to build our road for us. We left to do the needful and continue dabbling in stupidity or in the name of religion. We cannot use our common sense. We will keep on suffering. The white people that gave you religion will keep on building their land, while you will keep on with your eyes closed, praying to unseen spirit. You know, the stupidity of a black man is appalling.
A black man who wants to go to heaven, look at where they came from. Black people who are dreaming about heaven that refuse to build their land, look at where they came from. So you want to tell me that you and Switzerland citizen is going to live in heaven when you die? The white man brainwashed you. You are under brainwashed. Typical one. Only in Africa is where they call Jesus to protect them from motor accidents, stupidity, vagabonds that don't reason. All of us are being over there. You cannot see any transport or any transportation bus written the name of Jesus or God in the Western world. Because they build their road, they tie their road, they make their roads motorable, they put speed monitoring limit camera. They train themselves to a standard driving system. But here you pray. You close your eyes to pray. Laba, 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 laba. You speak in tongue. You came from a community where there is no factory. And after you graduated from university, you want to use prayer to get a job. Why there is no factory in your village? We came from a society where there is no good road. Reverend fathers and bishops in Africa introducing to us to pray so that Jesus will come and save us. Instead of uniting us to fight the government, instead of uniting us to fight our bad government, they unite us to fight Satan. Tell me Satan that is above our government. Is there any Satan operating in Nigeria that is above our government? We will keep on suffering. We will keep on suffering. Our reverend fathers and pastors even let us to know that Jesus will give us visa. How many Germans have Jesus given visa to come and live in Nigeria? How many Germans are living in Nigeria in the name of prayer? We will keep on suffering. Europe, after slaving you for 400 years, they come and introduce Jesus for you. Suffering and smiling. Suffering and smiling. Look at us. Look at where we are. Look at us. In Africa, where we pray so that Jesus will give us visa to go to Europe. And when we go to Europe, we become a cleaner. We become a dustbin packers. Look at us. Look at us. Look at Africa. Africa are building churches. They are building churches. They are building churches every day. They are building churches. A community that have no industry, but they have 10 churches. And after graduating from university, you will be praying so that Jesus will give you a visa. Africa is gone. No, Jesus is coming to save us, right? All of us are trapped here. Being you a pastor, being you a reverend father, you will not pray and you will disappear from here. Unless we follow the due process that control the whole Western world before we survive. Here we are praying. A black man wants to use prayer to get a job, but he came from a community where there is no factory. Africans are doomed. Look at us in prison in Dubai. Look at our youth in prison in Malaysia, in Cambodia, Vietnam, everywhere all over the world. Because we left to hold our government the accountability of our suffering. And we start dabbling in stupidity of religion. You know, a graduate, a youth in Africa will close his eye from morning till night or in the name of night vigil to use prayer to solve their problem. Look at us. Look at where we are living. Our pregnant mothers are stuck there. Those who want to go to the hospital are stuck here. Let us assume that we, the youth of Nigerians, any day we invest the energy we're investing in religion into. Now, ẹ̀yin ìyá ẹ̀yin bàbá ẹ̀yin ẹ̀gbọ́n ẹ̀yin àti àbúrò ṣe rí ibi tí ilé ayé dé, ṣe rí ibi tí ilé ayé Áfíríkà tó dé, bọ̀ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ò torí pé kí ni àwọn díẹ̀díẹ̀ nínú àwọn èèyàn kan sì wọ́n ti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí òsì. Wọ́n ti mọ̀ wípé okay, àwọn òyìnbó ti wá láti wá kó wa lẹ́rú. Okay, good, fine, àti gbọ́ àti gbà. Bọ̀ àwa ara wa fúnra ara wa a tún kó ara wa ní ẹrú. Ẹ worú ọmọkùnrin, ẹ jẹ́ ká sáré wo fídíò yìí. Ó wà nínú àwọn ikọ̀ adigunjalè tó jẹ́ ògbóǹtarìgì ọ̀jẹ̀ nínú àwọn àgbà olè tí ń dábòrò abàṣùn ògẹ̀rẹ̀jẹ̀ tí ń dáwọn èèyàn lọ́nà káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn mọ̀tẹ́ ọmọdékùnrin kan ò tí í ṣe ògbóǹtarìgì olè alọ́kọ́lóhun kígbe tó jẹ́ pé iṣẹ́ ìdigunjalè àti pípààyàn ló yàn láàyò. Ta ló fẹ́ rí ọmọ ọdún méje yìí tí ó rò pé irú iṣẹ́ burúkú báyìí ní ń bẹ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n o ìṣe ló ti dájú wọn lé níbi tó jẹ́ pé ó ti di ògbóǹtarìgì dé. Gbogbo ìbéèrè tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ kódà ìṣe ló ń wo àwọn tó ń béèrè lọ́wọ́ ẹ̀ àfi bí ẹ̀fọn pé wọn ò jẹ́ nǹkan kan o. Ọlọ́run ọba mi ọmọ ṣàánú wa bírú ọmọ yìí bá kóyàn lọ́nà èèyàn lè ra ní kò pé kí ni irú ẹ̀ ń wá kì lójú ọ̀nà mi kúrò lọ́nà tí ó sì ń mọ̀ pé páńpẹ́ ẹ̀kú ni o.
ọmọ ọdún méje ọ̀hún ni ọwọ́ ti wá tẹ̀ báyìí ní agbègbè Delta ní ìpínlẹ̀ Delta lọ́hùn-ún níbi tó jẹ́ pé ó ti ṣàlàyé gbogbo ibi tí àwọn tí lọ ń digunjalè pẹ̀lú àwọn ẹ̀kọ́ eléyìí tí àwọn jọ ń digunjalè ọ̀hún. ọwọ́ ti wá tẹ ọmọdékùnrin ọ̀hún ní ìpínlẹ̀ Edo níbi tó sọ pé àwọn tí lọ ń digunjalè káàkiri kódà tẹ́ ẹ bá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀bẹ́ òṣègbọ́ láìpẹ́ oríṣiríṣi àwọn ibi ni wọ́n ti lọ digunjalè pẹ̀lú ẹni tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ tó ní níṣẹ́ ni àwọn ń kó ìbọn ọlọ́pàá táwọn lọ jí kóńbì kan òun náà sì mọ ìbọn ìléwọ́ pistol òun mọ̀ yín dáadáa ó sọ kínní ọ̀hún ní èdè Gẹ̀ẹ́sì fúnra ẹ̀ ẹ gbọ́ bó ṣe wí lẹ́nu àwọn tó fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Okay. Now, you say your brother, eh? Yes. 2 police gun dey with am. Yes. Which station na collect the gun? Oba Market. Oba Market. Okay. The one wey you first tell me say for White House wey police wanna take collect to call, who that one dey with? Wey dey wanna break White House for during EndSARS protest? Na EndSARS Oba Market. Okay, for Oba Market. Yes. No be White House. Okay. So the small pistol wey you sabi shoot wey your brother teach you, who that one still dey with? Na they keep all of them. Na dey keep all of them. Him teach you that small one how to operate am, abi? Yes. Okay. Raise your head. How many robbery you don follow them go? 4. 4. Where and where? Saple Road, Siloko Road. Saple Road, Siloko Road. Tedopa. Tedopa. Okay. Raise your head. Raise your head up here. How many people una don kill? 2. 2. Yes. For where? Name them. One for Siloko Road, one for Oba Market. Okay. Name their names. Those people who una kill. Wetin be their name? No go talk. I don't know their name. You don't know their name. Okay. If una rob finish, where una dey go sit down, where una dey gather share money? Third for cartel. Third for cartel. Yes. Where the cartel dey for third? If you pass there, that way I tell you, so you go from small. You don't go from small, then that's where filling station. Call no filling station, you never go inside. Yeah. You know the place. Yes. Okay. That your brother now, if we want see am, when we will take see am? We will go there do money, we'll fish am. We'll go there around 8 in the evening, we'll fish am. We'll face see am. Alright, no wahala. ọlọ́wọ́n ọba mi ò ní jẹ́ ká sì rìn kò sì ní jẹ́ ká bọ́ sọ́wọ́. náà ẹ̀yin ìyá ẹ̀yin bàbá ṣe rírú ọmọ yìí ń sìn àwọn ọ̀yẹ́ ẹ̀ áìdá ń lọ sí night vigil áìdá kó jẹ́ wípé ọ̀n rówó ilé san áìdá kó jẹ́ wípé ọmọ gan ọ̀rọ̀ oúnjẹ jẹ kó tó di wípé wọ́n bọ́ sí gbogbo orú nǹkan báyìí. gbogbo nǹkan yìí dẹ̀ rí ta ló kó wa lóko ta ló tún kó wa lẹ́rú bí òun ṣe àwọn tá a pè ní ìjọba tó yẹ kó mójútó ará ìlú. àwọn tá a pè ní ìjọba àwọn gangan tún kó wa lẹ́rú. torí ní ìgbà tí wọ́n bá fẹ́ ṣe campaign ó dàbí àwọn tó ń mẹ́sìn wa náà ni. ẹ máa rí wípé ẹ̀sìn Christianity kò jábọ́ látojú ọ̀run sí Áfíríkà àti ìlú ibìkan ló ti ń débìkan àti ibìkan ló ti débìkan bẹ́ẹ̀ náà ni Islam náà nìyẹn kò jábọ́ láti ojú ọ̀run. bóyá tó bá mú èmi lé ní nǹkan kan ń sìn ransom or whatever tó bá láwọn fẹ́ fi mí sílẹ̀ wàá lọ kéde ìròyìn yìí ọ̀ wàá lọ ṣiṣẹ́ báyìí. ẹni tó dẹ̀ ti tọwọ́ sí lọ́pọlọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá dé ìlú bòmí kílẹ̀ rò pé ó máa tún jẹ́ nǹkan tuntun so many people ló fẹ́ gbọ́ nǹkan tuntun ó dàbí ọ̀rọ̀ àwọn eléré náà ni ẹ jẹ́ kéèyàn kan tún délé nísìn kó mú bra apá kan kó jẹ́ pápá kan bra ló máa wọ̀ kó mú apá kejì kó gé sọnù kó wá mú pint kó wá yá ní gbogbo ẹ̀yìn kó wá mú blouse kó jẹ́ kó máa rí nǹkan tó wà kó wá kó ṣàmúra kan tó jẹ́ wípé abnormal kó múra kan tó jẹ́ pé àwọn èèyàn ṣàfẹ́ máa wò ṣá tí èèyàn bíi 20 bá wò á máa rí èèyàn kan tó máa gbà nǹkan tuntun léléyìí kí ló ń ṣẹlẹ̀ wọ́n á jẹ́ pé bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn náà nìyẹn bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ àwọn olóṣèlú wa àwọn máa fẹ́yàn kan lówó ìwọ gbà lọ ṣiṣẹ́ àwọn á pín owó yẹn òun náà á tún pín fún àwọn kan àwọn tó pín owó yẹn fún àwọn náà á tún pín fún àwọn kan torí kíni torí nǹkan tó fẹ́ jẹ torí wípé wọ́n ti ń sanwó nǹkan tó yẹ kó fi tún ìlú ṣe wọ́n ti ń sọ fún individual àtẹni tó yẹ kó kàn lọ́wọ́ àtẹni tí ò yẹ kó kàn lọ́wọ́.
ṣe rí wípé òyìnbó nìkan kọ́ ló kó wa lẹ́rú òyìnbó gan ti fi wá sílẹ̀ torí àwọn olórí wa ní áfíríkà ní àpapọ̀ wọ́n lè panupọ̀ wọ́n lè fìmọ̀ ṣe ẹyọ kan gbára wọn kúrò nínú oko ẹrú òyìnbó yìí bó báwo lóhun wọn ṣe fẹ́ kó ìgbà tó jẹ́ párùn tó wà lára áfíríkà ẹni tó bá wà ń bẹ̀ ní 80 years kò fẹ́ kúrò ẹni tó fẹ́ wà ń bẹ̀ ní 30 years kò fẹ́ kúrò ẹlòmíì fẹ́ wà ń bẹ̀ gan kó tó fà á lé ọmọ ẹ̀ lọ́wọ́ that is problem tí áfíríkà ní náà nìyẹn irú àwọn churches náà àwọn náà kó àwọn èèyàn náà lẹ́rú ẹ wo orú ọmọ kékeré yìí tẹ́yìn gan bá ti rí bó ṣe ń sọ̀rọ̀ ẹ máa rí wípé kò ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣerú nǹkan báyìí tírú eléyìí náà sí tó bá fẹ́ dá wàhálà lẹ̀ ní àdúgbò tó bá fẹ́ pín àrùn yẹn tó fẹ́ pín yíká àwọn sẹ́ẹ̀tì ẹ̀ mélòó lẹ mọ̀ pé ó ti fà sí irú nǹkan báyìí ikú ojú ọmọ kékeré náà máa fi wò ó ẹ̀wọ̀n ọmọ kékeré láwọn ti pààyàn méjì bóyá kò dẹ̀ tún jẹ́ bóyá kò tún sọ tán gan pàápàá ta ló mọ̀ ọmọ kékeré ta ló fà á gangan ìjọba fà á ìyá fà á bàbá fà á ìjọba fà á pásítọ̀ fà á torí gbogbo àwọn ẹni yìí torí pé tó bá yẹ pé òun wá kò nígbà tó ń ṣe tó fẹ́ gbé àwọn ajẹgúdújẹrá míì síbẹ̀ bọ̀ tó bá ti wá fílẹ̀ ní 5,000 báwo ló ṣe fẹ́ sọ̀rọ̀ kàkà kó sọ̀rọ̀ gan tó ti rò ti tọ̀ ọ̀rọ̀ á pariwo á kékékékéké alógúnlógún á fi proof wọn á fi hàn á fi ṣe gbogbo ẹ̀ but still yet wọ́n máa sọ wípé no tó bá wá dójú ẹ̀ ó wá délẹ̀ tó ń sìn náà máa wá ní level tán tó fẹ́ gbé wọn lọ lélẹ́yìí oúnjẹ wọn epo wọn ṣé àmọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àní kí Jésù wá látọ̀run sẹ̀ kó túmọ̀ àwọn ọmọ ogun míì wá sọ́wọ́ bí oníkálukú ò bá lọ ní tiẹ̀ ìrìn àjò yìí ìyá wọn máa kún ìyà ní ebi wọn máa kún ebi ni ọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà tó ti di wípé Ọlọ́run jẹ́ rí tèmi ṣe kò ń ṣe pé Ọlọ́run jẹ́ kí ìlú dààmú now ẹ jẹ́ ká wá lọ síbi ẹni tí mo sọ gangan now. You slaves obey your masters as you would the Lord. So you can almost see an attempt to and being sold as if they were not human beings. All slavery was dehumanizing. All slavery. Tẹ́ bá lọ search fún man yìí ẹ máa rí wípé àwọn eléyìí Ọlọ́run dìídì Ọlọ́run mọ̀ọ́mọ̀ tó kàn gbé làákàyè náà bóyá làákàyè bíi bóyá bí èèyàn bíi 50 tó wá gbèrú èèyàn kan ṣo ẹ máa rí pé máa quote tó bá ń quote nǹkan century tó kọjá á sọ ó dàbí bàbá Akíntóyè gangan ni bàbá Akíntóyè náà pẹ̀lú àwọn àkàndá ènìyàn bàbá Akíntóyè 80 something years old bàbá ò ní gbèrè sílẹ̀ láti sọ wípé díbà ẹ ń sọ̀rọ̀ ẹ̀ bàbá wọn ṣe títí di òru 2 o'clock ní bàbá máa ní àwọn tó wà lọ́dọ̀ bàbá náà máa ń sọ bàbá Akíntóyè Professor Banji Akíntóyè wípé bàbá àwọn tètè lọ sùn ẹni kan tètè lọ sùn ẹni kan tètè lọ máa sùn because ó ní ìwé tí bàbá máa ń kọ ó ní àwọn ìwé lóríṣiríṣi àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ bàbá ń ṣe ìwé máa ń kọ̀wé ní gbogbo ìgbà bẹ́ẹ̀ náà ni professor yìí náà ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ lẹ́nu àwọn eléyìí kò ń ṣe pé bóyá torí pé wọ́n fẹ́ kó wa wọnú ẹ̀sìn tàbí torí pé wọ́n fẹ́ gba nǹkan kan bó ṣe ń bá àwọn eléyìí pásítọ̀ ni Professor Mulumba kò ń ṣe wípé bóyá mo fẹ́ fi favour àwọn pásítọ̀ tàbí mo fẹ́ fi favour aráàlú tàbí mo fẹ́ fi favour no irú àwọn èèyàn báyìí gan ọ̀kan mọ̀ ọ̀pọ̀ tó ń pẹ́ láyé especially àwọn òyìnbó yẹn wọ́n máa ti wá one way or the other torí wọ́n mọ̀ wípé fact àṣírí àwọn eléyìí òkè wọ́n máa sọ nǹkan tó máa sọ ni àwọn ò bá sùn kan máa jí was demeaning. All slavery had a commercial aspect to it. There is no slavery that you can say was humane. And one of the things that
they did was to take away people's cultures and people's language. You can say, for example, that in the Arab world, because of the lack of documentation, you don't see the descendants of slaves in the manner that we see it in the United States of America or in the Caribbean. But one can say, for one thing, that what they did was to convert people into chattels, and it made those parts of the world richer. But the Arabs also did something else that the transatlantic slave perhaps did not do as effectively as they did, is that some of them came into the hinterland and married. So you can see the process of Arabization. This is a similarity rather than a difference. The Arabization of the eastern coast of Africa and the Islamization, because they came, and in the process of enslaving, they also Islamize and Arabize. And you see people having names which are fundamentally Arab and Islamized. Even the Arab names were Islamized. And then when you go to the transatlantic... ẹ máa rí ọ̀rọ̀ tí professor tó ń sọ wípé ó fẹ́ jọ mọ́ nǹkan tí Taniolorun Abdulazeez Taniolorun ó fẹ́ tó bá jẹ́ wípé wọ́n jọ jẹ́ ọmọ ìlú kan náà ní pé má ìjọ ọmọ Nàìjíríà, wọ́n máa ní bóyá tàbí wọ́n jọ relate tàbí wọ́n jọ ní nǹkan kan in common, because Taniolorun náà ó kàn jẹ́ wípé àti gbé ọ̀rọ̀ kalẹ̀ a lè fi ìmọ̀ ọ̀làjú àwọn èèyàn téèyàn ti bá tò kéèyàn fi wé Taniolorun pẹ̀lú professor ni. Gbogbo yé yín, tó bá jẹ́ pé Taniolorun náà jẹ́ èèyàn tó jẹ́ wípé ó ti rí ìrírí ilé ayé bí irú ti professor yìí ni, ó máa wá mọ àgbékalẹ̀ òun nìkan náà ló kó bá Taniolorun, but Taniolorun ó ń sọ fact is not 100%, 120%. Bí professor yìí náà báwọn náà ṣe ń sọ fact, but àgbékalẹ̀ ńkọ́? Ẹ máa wá wo nǹkan tí ẹni yìí sọ àti nǹkan tí Taniolorun tó máa ń sọ, ẹ máa jẹ́ ká gbé yẹ̀wò. Eléyìí ti bá president sọ̀rọ̀, eléyìí ti dúró pẹ̀lú Buhari, wọ́n ti jọ sọ̀rọ̀ one on one, wọ́n ti jọ wà ní àwùjọ, òun àti Bọ́lá Ahmed Tinubu. Ẹ dárúkọ president náà tó ti lọ, ẹ dárúkọ ibẹ̀ náà tí ò mọ̀ nípa Nàìjíríà, ẹ dárúkọ ibẹ̀ náà tí ò mọ̀ nípa Amẹ́ríkà, ẹ dárúkọ ibẹ̀ náà tí ò mọ̀ nípa UK, ẹ dárúkọ ní gbogbo àgbáyé yìí tí ẹni tẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí tí ò mọ̀. Ẹ sọ history náà, ṣé history àwa Yorùbá ni? Ẹ listen kẹ́ gbọ́ history àwa Yorùbá tàbí ti àwọn Africans tó kù, àwọn Africa bóyá kódà gan túmọ̀ nípa Igbo. Mi ò fi bẹ́ẹ̀ náà ń gbọ́rọ̀ bóyá àwọn Haúsá, mi ò fi bẹ́ẹ̀ náà ń gbọ́ nínú ẹnu ẹ̀. Nǹkan tí ó kó bá Taniolorun àgbékalẹ̀ àti wípé kò lè kúrò nínú ẹ̀jẹ̀. Ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ má bínú, ẹ foríjì mí ẹ̀yin ọmọ Ìbàdàn. Àlọkó ló ń kígbe, ọmọ Ìbàdàn lé oníyọ̀lé ajẹ̀gbíjẹ̀kara wọn, wọ́n máa fi kára wọn fọ́rí mu. Àwọn sọ̀rọ̀, àwọn tó jẹ́ pé tán bá sọ̀rọ̀, tán bá bú ẹ tán báyìí kó ṣàdélé kó lọ máa áìdà kó lọ máa fomi mọ́ ara ẹ ni, torí bí ìgbà tán jù ẹ ní ẹ̀ṣẹ́ ló jẹ́. Ọ̀rọ̀ yẹn gangan, àgbékalẹ̀ yẹn gangan. Ẹ̀yin aráalé, mo fẹ́ máa rí comment bóyá nǹkan tí mò ń sọ bóyá ó mú yes, bóyá ó mú no. But ẹ máa bá wa ká lọ pẹ̀lú àlàyé tí professor yìí tó ń sọ àti àgbéyẹ̀wò àlàkalẹ̀ tí Taniolorun bó ṣe máa ń gbé ọ̀rọ̀ ẹ̀ kalẹ̀, àti ọ̀rọ̀ fídíò tí mo ti kọ́kọ́ fi hàn wá lẹ́ẹ̀kan yẹn lórí nǹkan tí pásítọ̀ yẹn ń sọ. Àwọn wo lẹrú? Àwọn wo ló kó wa lẹ́rú? Àwọn wo là ń ṣiṣẹ́ fún? Àwọn wo ló kó wa lẹ́rú ọpọlọ? Àwọn wo ló kó wa lẹ́rú èdè tá à ń sọ? Àwọn wo ló kó wa lẹ́rú ẹ̀? Báwo ló ṣe wà important sí láti lè gba èdè ẹ ní ẹnu ẹ̀? Báwo ló ṣe jẹ́ kókó?
báwo ló ẹ jẹ́ pé tó bá fẹ́ porúkọ Ọlọ́run o ò gbọ́dọ̀ lò ní orúkọ èdè titi ẹ̀ òun láti lo èdè tèèyàn kan. Tó bá fẹ́ jí láàárọ̀ láti kí Ọlọ́run Elédùmarè ẹ òun láti lo èdè èèyàn kan. Tó bá fẹ́ mu glass cup of water Ọlọ́run gbogbo aburú tó wà nínú omi Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi o. Ẹnikẹ́ni tó bá robi sí mi kó padà lọ síbi. Báwo ni a ṣe lè fi èdè yẹn sọ bẹ́ẹ̀ fún omi yìí tó bá jẹ́ pé a fẹ́ mu láti lo èdè ẹlòmíì? Àti tóbi fọ́lọ́run wọ́n ti ṣe nǹkan ti ṣe Áfíríkà bọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run sẹ̀ wípé ohun gbogbo gẹ́gẹ́ bí nǹkan tí pòfẹ́sọ̀ sọ ó ló lè má jẹ́ lásìkò tiwa yìí bọ̀ òun ti rí wípé ó máa ṣẹlẹ̀ ó ti ń bọ̀ gẹ́gẹ́ bí nǹkan tèmi náà máa ń tẹnu mọ́ ni gbogbo nǹkan tó ń ṣe wá ó ti ṣe àwọn òyìnbó darí bọ̀ nígbà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí àwọn náà ti mórí bọ́ nínú ẹ̀. Eku dẹ̀ ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn ń fọhùn bí ènìyàn. Now, ẹ máa bá mi ká lọ. Trade. It was a complete transplantation of the people and the destruction of their culture, so that people lost their languages. If you go to the United States of America, those who went there who are Yorubas, those who are Wolofs, those who are Igbos, or those who are Temne, or those who are Mende, or those who are Ovambo, those who are Ovimbundu, they all lost their culture so that you cannot trace their language. Conversely, or those who are Ovambo, those who are Ovimbundu, they all who are Yorubas, those who are Wolof, so that people lost their languages. If you go to the United States of America, those who went there who are Yorubas, those who are Wolofs, those who are... Ṣẹ́gbọ́n, bí àwa Yorùbá bá ṣe bíbédè wa á wà lára wọn tó kó ó dẹ̀ yín kó wa títí dè nílé ni ṣe bá àwọn tó ń kó kúrò nìyẹn ṣe bí àwọn tó ń kó kúrò nìyẹn àwọn tó sì wà lẹ́nu ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nǹkan. Igbos, or those who are Temne, or those who are Mende, or those who are Ovambo, those who are Ovimbundu, they all lost their culture so that you cannot trace their language. Conversely, the Arabs who came to what we now know as Swahili, which means the coast from which the word Kiswahili is derived, the languages were not lost, but they were Arabized. If you look at Kiswahili, which is fundamentally a Bantu language, you see that there is quite a lot of borrowing from the Arab language. So you can see those differences. But one of the most dangerous things that you see in the slavery in the Arab world was castration of men. This was unprecedented because in the transatlantic, they wanted the people to breed so that they would have more slaves. But in the Arab world, they simply castrated them. They were eunuchs who worked in the harems of the sultans of the day. That was as cruel as cruelty can be because they intended to decimate. But on the other hand, they bred them as you breed cows. They bred them as you breed rabbits, only that then they served as labor in their farms and in their households. You know, Christianity played a major part in giving legitimacy to slavery. We say it casually, but remember that the cross came before the flag. When Christianity came, the version of Christianity that was brought to us was a Christianity where you are supposed to turn the other cheek. It was a Christianity where they make reference to Paul's letter to the Romans and say, obey your masters. You slaves, obey your masters as you would the Lord. So you can almost see an attempt to say that slavery is God-ordained. And when they are preaching, whether it's the Catholic Church, they are now all apologizing that they were complicit in slavery.
The Anglican Church is agreeing that they were complicit in slavery. The Presbyterian Church is saying that they were complicit in slavery. So the church, as we know it, the organized church from Western Europe, was part and parcel of the enslavement of Africa, and that we must never forget. And they made references to the Bible to legitimize this atrocity. So that is the reality. And the same can be said of Islam, that Islam also did recognize that there are certain people who are not believers who could therefore be enslaved. Religion, as we know it, is as guilty as guilt can be in the enslavement of peoples. And remember, it is not only African peoples who are enslaved. Even other individuals or other groups of individuals in different parts of the world were enslaved and or dehumanized. If you go to the Latin America, the Arawak people were decimated, and religion was in the forefront. In the name of God, people were enslaved. In the name of God, people were dehumanized. In the name of God, Africans were turned into things. In the name of God, Africans were turned into commodities. Organized religion has every reason to apologize to those that were enslaved. Every civilization, as I've already said at the very beginning, in every society, people always tried to dehumanize those who did not belong to their communities. So there were wars among African nations, and when people were themselves arrested, when the European colonizers and enslavers came, most of them initially did not go into the hinterland. What they then did was to enter into unholy alliances with some African chieftaincies, and they hunted people who are not of their own or those who are prisoners and participated in the slave trade. I know some European revisionists try to use this to say that they do not owe Africa, but that is not the root cause. The kind of slavery that was being practiced within African societies, it did not lead fi ọmọ pé mo mute lẹ́ẹ̀kan yẹn now mo ní àti gbọ́ nǹkan tí prof àti gbọ́ nǹkan tó ń sọ wípé bọ̀ kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ wípé ká tó kọ́kọ́ gbọ́lẹ̀ sí ẹnu bàbá wa yìí náà bàbá wa chief imam ilẹ̀ Yorùbá. ṣé àwa la Yorùbá ní àmì ìlú ọlọ́ọ̀bá ló mọ̀ dáa alimusa wa mọ́ọ̀tì àmì lọ́jẹ́ àdàtúmọ̀lókùn àfìkìyà tá a fi ń dá àwọn ọbalẹ̀ Áfíríkà mọ̀ ṣé àwa la kọkùnrin àmì ẹjọ́ bá ti wá gbé lẹ́kẹ̀ẹ́ sọ́wọ́ àti tọrọ ó ti wá di ẹlẹ́bọ so wọ́n wá láti wá destroy àṣà Yorùbá culture is a seed that can never dry. It's a symbol of peace and wisdom. So àṣà ẹjọ́ bá ti wá rí ẹ bá ti ráfà àkẹ́lẹ̀ Yorùbá tí bá ti ṣe wétéwété ẹ lọ wá gbà àwọn bàbá wọn pẹ́lẹ̀ Yorùbá ni bí àwọn tápà bí àwọn Fúlàní bí àwọn aragàbà wọ́n ti wá pẹ́ nìbàdàn wọ́n pẹ́ lẹ́kìtì wọ́n pẹ́ lÓgbómọ̀ṣọ́ wọ́n pẹ́ káàkiri wọ́n ti wá di onílé wọ́n ti gbọ́ Yorùbá àwọn náà wà á pìtàn ṣé pìtàn ìrí tẹ̀ pìtàn onífẹ̀ àwọn ẹlẹ́mọ̀ ìjọba tó social media tọmọ ní Islam ló faramọ́ ìkìríkà yẹn kọ́ wọ́n ná ta lọ́ dánú ẹni tó bá ya wèrè ẹ sọ bí ayé àpárí tẹ́ẹ̀kà lè lérí tí wèrè ó fi wòsàn tẹ́ẹ̀ bá ti wá ní ayé àpárí ẹ̀ lè fi kàyẹ́ tó bá ya wèrè lérí ẹni tó bá wá lóògùn tó fi wo wèrè sàṣẹ́ ẹlẹ́bọ ni wọ́n lè yẹn ní stroke kọ̀ gbádùn ẹsẹ̀ méjèèjì
wọ́n wá ka báìbù lé lórí kò lè wọ́ọ̀kì àfi kẹ́lò òbílẹ̀ wọ́n ní ilé ilẹ̀ sí àrájà ní mínísàbí Yorùbá ìran tọ́lọ̀ ti dá wa nù wọ́n dára sùn fí kọ̀ báyìí ní Yorùbá á sì máa sá ti wá ọlọ́sì ti júwe fún ẹ pé wọ́n ní ìyá èyìn yàrúdùn mi bẹ́ẹ̀ ní súnlẹ̀ bí wọ́n tàrá ibi dídá tọ́lọ̀ ń dá wa èkókò tọ́lọ̀ ń dá sí ilẹ̀ wa ìwòsàn ni àwọn Saudi Arabia ò ní wèrè lọ́dọ̀ wọn ò sì lẹ́ni tó ní ṣọ́ọ̀kì but àfáà tí wọ́n máa ń introduce òògùn tábìlẹ̀tì fún wa pé kẹfà lo kíníkà fi sí ẹgbà bẹ̀rẹ̀ fún ṣọ́ọ̀kì tó lo ìbílẹ̀ òun bá àṣà tiwa jẹ́ òun gbé àwọn àṣà ìdìbò lárugẹ. mo sì rí nù nígbà tó bá sọ fáwọn yẹn pé ẹ má lo òògùn ìbílẹ̀ kò da àràmù ni àbọ̀ tábìlẹ̀tì kan wà nínú ìbò tí yẹn bá ní ṣọ́ọ̀kì kó lò ó tó o túmọ̀ sí pé wọ́n fẹ́ máa pa àṣà tiwa. now ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa ṣebí irú eléyìí náà ló ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé at the end of the day gbogbo àwọn bàbá wa àwọn àbúrò wa àwọn ẹ̀gbọ́n wa tó mọ̀ nípa ọ̀rọ̀ ẹ wo Dr. Kenny tí mo máa ń gbé wá sórí ètò tó máa ń sọ̀rọ̀ nípa kí ni àǹfààní kódà gan àti sọ̀rọ̀ nípa ilá kí ni àǹfààní tí ilá jẹ́ lára ètà sọ láàsì ẹ̀yin tẹ́ bá wò ẹ bá mi fi comment sílẹ̀ ń bẹ ní orí ọmọ ayò nǹkan tó wà nínú ẹ̀ àǹfààní wo ló ní ṣebí gbogbo orú àwọn nǹkan báyìí ṣebí scholarship náà làwọn fi lọ kàwé ní ìlú India ní ìlú China ṣùgbọ́n ilé èèyàn ló fún àwọn ṣùgbọ́n orí nǹkan táwọn kọ sí online ló get in touch pẹ̀lú àwọn ìjọba wa irú ìgbésẹ̀ wo náà gbé nírú nǹkan báyìí ara nǹkan tá à ń sọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn nìyẹn because nǹkan tí àwa ní kò jọ wá lójú nǹkan ní nǹkan ló ń jọ wá lójú bẹ́ẹ̀ náà ni nípa ọ̀rọ̀ ewé àtegbò yìí ẹ lọ káàkiri orí social media ẹ máa rí ní oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé ewé tó lè ṣe wá lọ Google ẹ lọ search ẹ wò wàá rí pé ó máa bá bẹ́ẹ̀ àwọn ewé yẹn adẹ̀ ni tó yí wa ká kí ni àwọn ìjọba wa kí náà ń ṣe ṣebí ọgbọ́n àlùmọ́rọ́kọ́ ọgbọ́n jìbìtì ọgbọ́n wípé kán lè sọ wípé wọ́n sọ wípé oògùn kan àwọn fẹ́ gbà á láti Europe oye báyìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ yáwó láti lọ gba tó máa fi fáwọn èèyàn ní abẹ́rẹ́ kan kinní kan ọgbọ́n kí ló fà á tí ìjọba gbọgbọ́n ò lè ní kán train àwọn ọmọ káwọn náà nírú iléeṣẹ́ yẹn kán wá sọ nǹkan yẹn kán máa sọ di tablet kí ló fà á ìyẹn lè máa fi rí àwọn ọmọ lóríṣiríṣi táwọn máa ṣe nǹkan ríbíríbí tí ò sí ìrànlọ́wọ́ fún wọn àwọn ìjọba ranra wọn lọ́wọ́ ni àwọn mẹ̀kúnnù tán tí ìwà rí jájẹ àwọn gangan àwọn náà tún gbára wọn ló ń bora wọn ló ń faṣọ ń bora wọn ìgbà tí èèyàn wà tó bímọ tí ọmọ 40 years tó sì mú retí kí ni ìyá òun máa fún òun báwo lòun ṣe lè lọ bá ìyá òun láti lè help òun fowó ilé báwo lòun ṣe lè lọ bá bàbá òun wípé kò sí oúnjẹ ńlé mọ́ ojú ń ti òun láti lè lọ tún bá ọ̀rẹ́ òun báwo ni ọmọ 30 years tó máa lọ kí ìyá ẹ̀ tó jẹ́ pé ó máa jókòó máa wò wípé kí n tó lọ dádì máa fún mi ní nǹkan kan tàbí kí n kàn tiẹ̀ jẹun lọ́dọ̀ wọn ṣé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tàbí kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ẹ̀yin brọ́dà mi ẹ̀yin sísá mi ẹ̀yin ìyá mi àti bàbá mi tẹ́ ń gbọ́ mi ẹ bá mi fi kọ́mẹ̀ntì sílẹ̀ kó má jẹ́ mi nìkan ni mò ń dá sọ. àyàfi ó dìgbà tá a bá mọ̀ wípé without wípé ká lọ síbi kankan a lè pe Ọlọ́run without wípé ká lọ sí anywhere wípé tá a bá pe Ọlọ́run ó máa jẹ́ wa secret ẹyọ kan ṣo tó wà lábẹ́ aṣọ yẹn ni wípé má bà tèèyàn jẹ́ ìkan tó bá ti ní kọ́mọ èèyàn kan kó ṣe bákan sìn ìwọ náà tó bá pẹ́ tó bá yá ó yìí ń padà bọ̀ kò sẹ́ni tó wà láyé yìí tí ò ní kojú one way or the other nǹkan kankan sídìí kejì bọ̀ tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run náà because pásítọ̀ àfàtà fẹ́ lọ kí lọ bá náà àwọn náà fẹ́ kí pọ̀ Ọlọ́run náà ni àwọn gbọ́dẹ̀ tí wá wọ̀ sí ju àwa gan lọ tá bá dẹ̀ mọ̀ wípé lóòótọ́ ìṣòro wà because gẹ́gẹ́ bí nǹkan tá a fà sọ
wọ́n máa lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ̀rún alukurani kò ẹgbẹ̀rún yasin kò wọ wárápá, and it's true. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, lọ sáwọn tó mọ ewé àtegbò. Ṣó tún fẹ́ lọ tọ́jú bọ nǹkan míì ń bẹ̀ ni? Ṣó fẹ́ ṣe nǹkan míì ń bẹ̀ ni? Wípé ìṣẹ̀ṣe wọ́n ṣe kíní ẹgbẹ́ awo ni ẹgbẹ́ kíní kan, kí ló ń jáwo? Ọkọ àtìyàwó awo la jọ ń ṣe. Ọ̀rọ̀ tá bá sọ, tá bá ní kẹ́lòmíì máa gbà á tijọ́ ṣáwo nìyẹn. Èmi àti ẹ̀gbọ́n mi tá bá jọ wọnú ilé, tá bá jọ sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ yìí ókè, ẹ jẹ́ ká sọ fún lágbájá, á ti jọ ṣe awo nìyẹn, èdè Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Tá bá jọ wà nínú tá bá jọ jẹ́ pé Christian jọ ni wá, tá jọ ṣe nǹkan kan bíbá yín sìn, a fẹ́ gbàdúrà 7 days, a fẹ́ ṣe kinní kan mẹ́mbà ni wá, awo kan náà ni wá, èdè Yorùbá ni. Èdè Yorùbá ni. Àwọn tó ń pera wọn láwo, àwọn náà jẹ́ awo lódì kejì. Bá ṣe rí pásítọ̀ tó ń pààyàn, bẹ́ẹ̀ náà la rí pásítọ̀ tó ń gbàyàn lẹ̀. Bá ṣe rí babaláwo tó ń pààyàn, bẹ́ẹ̀ náà la rí babaláwo tó ń gbàyàn lẹ̀. Bá ṣe rí àlàáfà tó ń pààyàn, bẹ́ẹ̀ náà la rí àlàáfà tó ń gbàyàn sílẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí àáfà ilẹ̀ Yorùbá sọ, ó ní tó bá gbé ìlẹ̀kẹ̀ sọ́rùn, ó ti dẹlẹ́bọ nìyẹn. Ó sí lára wọn because ó múra bíi tiwọn. Òun láti múra bíi tiwọn kán tó rí ẹ. O ti ń ṣẹ̀sìn ìdọ̀tí nìyẹn. O ti ń ṣẹ̀sìn tó gbọdọ̀ rí èèyàn pẹ̀lú. O ti ń wà pẹ̀lú ibi tó yẹ kó tiẹ̀ lọ nìyẹn because ó ti lo lẹ̀kẹ̀. But mo lè pretend kí n bóra bíi kí n ṣe bí ara ẹ̀sìn kan. Okay, ìyẹn ni máa dùn rí, ìyẹn ni mo fi jẹ́ èèyàn Ọlọ́run, ìyẹn ni mo fi jẹ́ wípé short àlùjọ́nà báyìí gìgírísẹ̀ ẹsẹ̀ mi ló wà. Whereas iṣẹ́ aburú, iṣẹ́ ibi, ọ̀hún kí ẹ̀ pẹ̀lú gbogbo yẹn. Nobody tó kí ẹ̀ pẹ̀lú yẹn. Nǹkan kan ṣo tí everybody tí most tó ń wò ní wípé ẹ ṣáà jẹ́ kí múra ẹ̀ fún wọn ní symbol tó jẹ́ pé okay, Christian ni mí, mo wá gbé cross sọ́rùn, mo wá múra, okay, Christian. Òun bá dé máa pààyàn lábẹ́, ẹ má bọ́dà. Ibi orísun ẹ yẹn tí òyìnbó gan máa rí tó máa ní wow, you're beautiful. Oh, this is nice, this is gorgeous. How do you get this? Where can I get this? I love this. Ìyẹn ìlẹ̀kẹ̀ tí wọ́n tẹ́ ẹ rí tàbí ìlẹ̀kẹ̀ tí mo mú sọ́wọ́ tẹ́ ẹ rí tẹ́yìn sọ pé àwọn ní kinní kan lọ́ ní àwọn kinní kan tó jẹ́ pé àwa la ní. Tó jẹ́ pé àwa la ní. Nǹkan tó ń fi mọ̀ wá, nǹkan tó ń fi mọ̀, tó bá rí Yorùbá pẹ̀lú múra ti mọ̀ pé Yorùbá ni. Tó bá rọ́mọ Yíbò wá ti mọ̀. Tó bá mọ̀ ó ní ká má múra bẹ́ẹ̀ mọ́. Wípé gbogbo ẹ̀sìn tá à ń ṣe yẹn ó láti gba gbogbo ìmúra wa, culture wa, ìṣẹ̀ṣe wa, gbogbo everything ó láti gbà kúrò ni. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágùn, afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. Àwa náà a ní ọ̀pọ̀lọpọ̀ láti ṣe. Gbogbo wa pátápátá ló bá wí. Bọ̀ mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ó lè má jẹ́ nísìn, bọ̀ ó máa better, ó ti ń get better pàápàá. Torí pé kí ni? Àwọn èèyàn tí mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì sẹ́. Àwọn èèyàn tí mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí ọwọ́ òsì. Kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Orúkọ tèmi ò tí ì yí padà. Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ. Ṣó yọ lọ́dọ̀ titi yín náà? Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, àdúrà wa gbà, ojú òní tiwa, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ẹ̀mí gígùn àtàláfíà lọ́lọ́run máa fi jogún fún èmi àti yín. Ẹ má jẹ́ ká celebrate ara wa nígbà tá a bá sí láyé mọ́. Gbogbo nǹkan tó bá lè fi celebrate ara ẹ̀, tó lè fi mínú ara ẹ̀ dùn, ó ṣe máa ṣe. Ẹ jẹ́ à celebrate ara wa. Torí ẹ bá mi fi comment sílẹ̀. Ẹ bá mi tẹ like sí program tí mò ń ṣe. Kò ní jẹ́ pé ẹ rí Mohbad orin tó kọ sílẹ̀, òun ló ń gbé kákàkiri, òun ló ń like, òun ló ń love. Ìgbà tó wà láyé ṣàṣà celebrate. Ẹ jẹ́ ká fi gbogbo nǹkan tá a bá jẹ́ ká fi celebrate ara wa. Ẹ bá wa tẹ like, ẹ bá wa tẹ love síbẹ̀, ẹ bá wa fi comment sílẹ̀. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, ẹ má gbàgbé láti subscribe. Tó bá dẹ̀ jẹ́ wípé ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ má gbàgbé láti share ètò. Ẹ ṣé gan ni. God bless you. One love. Bye for now.
Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bí ìyàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ààyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní nọ́mbà 2F Akérèlé Extension Sùúrùlérè, Lagos, Nigeria. Ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +44 789 795 8178. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.